Hallelujah. Hallelujah. Ẹja gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹnu Ísírẹ́lì àgbẹ̀ ọ̀gá láàárọ̀ yìí a yìn ológo fún oore ọ̀fẹ́ látàrí gbà. A yìn ológo fún àánú rẹ̀, àgbẹ̀ ọ̀gá fún ọwọ́ agbára. Àgbẹ̀ ọ̀gá fún ọwọ́ àánú. Àgbẹ̀ ọ̀gá fún ọwọ́ oore ọ̀fẹ́. Ẹnu Ísírẹ́lì Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa ti agbára, wọ́n tó ń gbọ́ agbára lọ́wọ́. Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n tá fi gbogbo ògo fún, Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n tá fi gbogbo ìyìn fún, ẹnu Ísírẹ́lì Olúwa gbọ́ ọpẹ́. Kábíyèsí àtọ̀ wa lónìí lórúkọ Jésù ní agbá Olúwa bá wa pàdé. A fẹ́ rí ọ Jésù bá wa pàdé. Abẹ́kọ̀ náà wá gbá sórí ayé àwọn èèyàn lórúkọ Jésù Olúwa bá wa pàdé. Láàárọ̀ yìí lórúkọ Jésù Olúwa ṣèyanu. Láàárọ̀ yìí Olúwa nawọ́ agbára rẹ̀. Láàárọ̀ yìí Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀.
láàárọ̀ jẹ́ kí orúkọ rẹ di gbígbéga. Bàbá jẹ́ kí orúkọ rẹ di gbígbéga. Ẹni mọ́ Ísírẹ́lì jẹ́ kí orúkọ rẹ di gbígbéga. Jẹ́ kí orúkọ rẹ di gbígbéga. A ó sì máa yìn ọ́. A ó sì máa gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run nú ọkàn rẹ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé Jésù yìí ga fún oore tó ṣe nínú ayé wa gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ọwọ́ àánú, àwọn oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ọwọ́ ògo, ọwọ́ ìyanu lórí ayé wa. Ẹ jẹ́ ká gbé Jésù yìí ga pé Jésù máa ṣeun. Ẹ jẹ́ ká gbé ga sẹ́pẹ́ Olúwa máa ṣeun. Òtútù jí mi sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Ọba tí òjò gbabẹ̀ lọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa o ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣeun. Alágbára ayé mi o máa ṣe. Ó tó ní ipá àtagbára lọ́wọ́ máa ṣe. Kábíyèsí mi o máa ṣe o. Ó tó ní agbára lọ́wọ́ o máa ṣe. Ó máa ṣe lórí ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Aláàánú Ísírẹ́lì o máa ṣe. Aláàánú ayé mi o máa ṣe. Olùrànlọ́wọ́ mi o máa ṣe o. Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Bàbá gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ àánú tá a rí gbà. Oore ọ̀fẹ́ àánú tá a rí gbà níwájú Ọlọ́run. Oore ọ̀fẹ́ àánú nínú ayé wa gbogbo. Oore ọ̀fẹ́ àánú lórí iṣẹ́ wa gbogbo. Oore ọ̀fẹ́ àánú lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà sẹ́. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá. Let us lift our voice and thank him. Jésù ṣe o. Jésù onítọ́jú mi o máa ṣe. Onítọ́jú ayé mi o máa ṣe. Onítọ́jú ọmọ mi o máa ṣe. Kíkó òun lórí ìtọ́jú rẹ. Ọba tí òjújú tì ọ́. Òun náà ní kó gbéga sí. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Alágbára ayé mi. Jésù ṣe o. Olùgbàlà mi o máa ṣe. Ọ̀rẹ́ mi o máa ṣe. Ìwọ tó ń pa mí mọ́. Ìwọ tó ń dá mi sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe. Ó ṣe lórí ayé rẹ, ó ṣe lórí ọmọ. Ó ṣe lórí ọkọ. Ó ṣe lórí iṣẹ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run fún oore tó ṣe. Ẹ ká ronú jinlẹ̀ dáadáa níwájú rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó máa ṣe. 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 Alágbára ayé mi ó máa ṣe. Olùrànlọ́wọ́ mi ó máa ṣe. Olùjí mi àti olùpamọ́ mi ó máa ṣe. Òun náà ni kó gbéga. Gbéga fún oore ọ̀fẹ́ yẹn. Gbéga fún àánú yẹn. Gbéga fún oore ọ̀fẹ́ yẹn. Gbéga fún àánú yẹn. Gbéga fún oore ọ̀fẹ́ yẹn. Ẹ ká gbéga fún àánú yẹn lẹ́ẹ̀kan sí. Gbéga sẹ́. Jésù máa ṣe o. Jésù ṣe. Ọlọ́run mi ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore tó fún ọ. Dúpẹ́ fún àánú tó rí gbà. Dúpẹ́ fún agbára rẹ̀. Dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Kábíyèsí ó máa ṣiṣẹ́. Jésù ṣe o. Dúpẹ́. Èmi bàálẹ̀ gbẹ̀rún ní Olùgbàlà ògo lọ́wọ́ bá mi ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ́rù mi dayọ̀ tó mú bánújẹ́ tán.
lára. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀, ó dá òde sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ lè rí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó sọ̀rọ̀ kú gbóhùn rẹ̀, àbí tí ìfọ́ lọ́tú. Onírọ̀bì ìjà tayọ̀ kò sí gbẹ̀gbọ́n. Òdì akọ orin rẹ̀, àdìtì gbóhùn rẹ̀, afọ́fọ́ ju olùgbàlàdé. Ara kò fàyà. Bàbá mi ò tọ́lọ́run mi, fún mi ìrànwọ́ rẹ̀, kémi lérò kàgbó ayé. Ọ̀la orúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore tó ṣe nínú ayé rẹ sẹ́. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣeun mélèé gbàgbé rẹ o. Ó ṣe mélèé gbàgbé. Ó ṣòro mélèé gbàgbé rẹ bàbá. Ó ṣeun mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Ilẹ̀ Jésù ó ṣòro mélèé gbàgbé. Ó ṣòro mélèé gbàgbé rẹ o. Kábíyèsí ó ṣòro mélèé gbàgbé. Bàbá ó ṣòro mélèé gbàgbé rẹ o. Bàbá ó ṣòro mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Ilẹ̀ Jésù ó ṣòro mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Ilẹ̀ Jésù ó ṣòro mélèé gbàgbé. Óyá àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí kò pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí kò pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Kábíyèsí ńlá. Ọba tí mo pè tó ń jẹ́. Ó ṣòro mélèé gbàgbé rẹ o. Kábíyèsí ó ṣòro mélèé gbàgbé. Ó ṣòro mélèé gbàgbé rẹ bàbá mi. Ó ṣòro mélèé gbàgbé. Èṣù lè gbàgbé o. Ilẹ̀ Jésù ó ṣòro mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Ilẹ̀ Jésù ó ṣòro mélèé gbàgbé. Ọba mélèé gbàgbé o.
ṣoore lé ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ lè gbà pé ó ṣoore ní gbogbo ọ̀nà sẹ́ lè gbà pé ó ṣoore lé ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lè gbà pé ó ṣoore lé ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè gbà pé ó ṣoore lé lè gbàgbé bàbá mi wá lè gbà pé ó yá sọ bẹ́ẹ̀ ó ṣoore lé ó yá sọ fún sá lè gbà pé ó ṣoore lé lórí ilé mi sá lè gbà pé ó ṣoore lé lè gbàgbé ní gbogbo ọ̀nà mi láyé lè gbà pé mi gbọ́ sẹ́ ó yá lè gbà pé ìgbà lọ́kàn rẹ̀ ń kọ́ bàbá mi rán lè gbà pé rẹ̀ Jésù ó ṣoore mi lè gbàgbé. Dúpẹ́ lọ́wọ́ Jésù ó máa ṣe wọ́n dúpẹ́ ó ṣe lórí ayé rẹ ó ṣe lórí ọmọ rẹ ó ṣe lórí ọ̀nà rẹ gbogbo ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kábíyèsí ó ṣe ó kábíyèsí ó ṣe ó kábíyèsí ó ṣe ó kábíyèsí ó ṣe ó wọ́n Ọlọ́run tó pọ̀ nípa tágbára wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe lórí ayé mi ṣe ó ṣe lórí ọ̀nà mi gbogbo ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí má gbàgbé orí tó ti ṣe má gbàgbé ilé tí ó tún ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bó ṣe ó Ọlọ́run ó máa ṣeun fún mi ó ṣe lórí ilé mi ó ṣe lórí ọ̀nà mi gbogbo ó ṣe lórí ọmọ gbogbo ó ṣe lórí aya dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí Ọlọ́run Ísírẹ́lì mo gbé ọ̀gá ẹni mọ Ísírẹ́lì mo yàn ọ́ ìwọ tó ní mi mo yàn ọ́ ìwọ tó mọ̀ mí mo yàn ọ́ ìwọ tó mú gbogbo ń pa mi mo yàn ọ́ ìwọ tó mú gbogbo lórí ayé mi mo yàn ọ́ ìwọ tó mú gbogbo lórí iṣẹ́ mi mo yàn ọ́ o ò bá gbéga kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bó mọ̀ ṣe bó ṣe lórí ilé rẹ ṣẹ́ bó ṣe lórí ọ̀nà rẹ gbogbo Olúwa ṣeun gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá rápò orúkọ Jésù Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí orúkọ Jésù Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ orúkọ Jésù fẹ́ kó orúkọ Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi fẹ́ kó orúkọ Jésù dáadáa Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi ṣẹ́ fẹ́ kó orúkọ Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi lónìí tẹ̀jẹ̀ ní kóró fẹ́ kó orúkọ Jésù tẹ̀jẹ̀ rẹ ní kóró Olúwa mi ò tẹ̀jẹ̀ rẹ ní kóró tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre n ó yìn ọ́ o tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre sọ kọ́lọ́run kóró tẹ̀jẹ̀ rẹ kó dá ọ láre sẹ́ mo ní tẹ̀jẹ̀ rẹ ní kóró bàbá tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre n ó yìn ọ́ o tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre kóró tẹ̀jẹ̀ rẹ ẹ̀jẹ̀ Jésù tó ń fọ ire sórí ayé èèyàn sọ fọ́lọ́run kóró tẹ̀jẹ̀ rẹ lórí iṣẹ́ rẹ lónìí Olúwa ro tẹ̀jẹ̀ rẹ lórí ayé mi ṣẹ́ tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre bàbá ó yìn ọ́ ò ṣẹ́ tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre
ro tẹ̀jẹ̀ rẹ̀ alágbára ro tẹ̀jẹ̀ rẹ̀ Jésù mi bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù tẹ̀jẹ̀ rẹ̀ ní kóró òyà òró tẹ̀jẹ̀ rẹ̀ alágbára ro tẹ̀jẹ̀ rẹ̀. Ní gbogbo ọ̀nà rẹ lórí ọmọ o bàbá rò ó ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébú ṣá bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù jẹ́jẹ̀rà o ní kóró bàbá rò ẹ̀jẹ̀ rẹ kábíyèsí alágbára. Lórí ayé rẹ ẹ̀jẹ̀ rẹ bàbá ní ìkorò ró tẹ̀jẹ̀ rẹ alágbára kábíyèsí ró tẹ̀jẹ̀ rẹ Jésù mi o bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù ó yá ẹ̀jẹ̀ rẹ. Lórí ayé rẹ ni bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù láyé tẹ̀jẹ̀ rẹ ní kóró óyá bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù lórí ọmọ tẹ̀jẹ̀ rẹ ní kóró óyá bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù bàbá tẹ̀jẹ̀ rẹ. Ọlọ́run bàbá mi má bà mí lọ́wọ́ ogun èṣù ogun ìdílé tẹ̀jẹ̀ rẹ ní kóró ogun tó fẹ́ kí n láṣeyọrí gbà mí lọ́wọ́ ogun èṣù láyé tẹ̀jẹ̀ rẹ ṣe ní kóró bàbá mi má bà mí lọ́wọ́ ogun èṣù ogun àdílé lọ́wọ́ tẹ̀jẹ̀ rẹ. Ogun ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ rẹ ṣe ní kóró orúkọ Jésù Olúwa ru ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi kó tú ayé mi sílẹ̀ láàárọ̀ yìí kọ́lọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀ wọ́n ti pé ẹ̀jẹ̀ Jésù speak a better thing than the blood of Abel ẹ̀jẹ̀ Jésù ohun tó máa ń fọ̀ ní ire sọ fún Jésù sẹ́ láàárọ̀ yìí Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ nínú ayé mi kíyàn má bàa wáyé lásán borúkọ Jésù kí má bàa ṣe lásán bàbá Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ sẹ́ Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ tó gbà mí lọ́wọ́ ogun èṣù ogun adé ayé ẹni mú ogun adènà ayé ẹni borúkọ Jésù sẹ́ Ọlọ́run ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí kó gbà mí lọ́wọ́ ogun èṣù borúkọ Jésù dáadáa lóògùn tí ayé mi ń bá jà lóògùn tó ń bá ayé mi jà borúkọ Jésù
Ọlọ́run mi ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà kí Ọlọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ kó tú ayé rẹ ṣe. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ kó tú ọ̀nà mi ṣe. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ, Olúwa rò ó. Orúkọ Jésù dáadáa, ti ẹ̀jẹ̀ rẹ ní kóró. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí kí ayé mi kó látúnṣe. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run ro ti ẹ̀jẹ̀ rẹ kó ra ayé mi padà. Ríta tatari abo kapayaba. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ rẹ mẹ́jọ lọ lásán lórí ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà sẹ́, ẹ̀jẹ̀ rẹ mẹ́jọ lọ lásán lórí ayé mi. Orúkọ Jésù yẹra, ẹ̀jẹ̀ rẹ kó mẹ́jọ lọ lásán lórí ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù mẹ́jọ lọ lásán lórí ayé mi. Mẹ́jọ lọ lásán lórí iṣẹ́ mi ṣẹ́. Ẹ̀jẹ̀ Jésù tú orí mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí láwẹ̀ mọ́. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí láwẹ̀ mọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amani olórogún Síríà yẹn, èyí tó wá bá Èlíṣà, ó sọ fún pé ó ní kó lọ ti ara rẹ̀, kó lọ tì í sínú ìgbà, kó lọ ti ara rẹ̀, ó sì wẹ ara rẹ̀ sínú omi, ó sì gbà tó máa jáde ó mọ́, omi yẹn ó sọ di ẹni mímọ́. Mélòó ẹ̀jẹ̀ Jésù èyí tí ń wẹ ayé ẹni mọ́. Ẹ̀jẹ̀ Jésù tí ń wẹ ayé ẹni mọ́. Tó bá wẹ Námánì mọ́, ó yẹ kó wẹ ayé rẹ lónìí. Tí Námánì tó bá lè rí ìwòsàn ìmúláradá láti lọ tira ẹ̀ bọnú omi, gbà tó máa fi jáde, ohun ọ̀tún ti ṣẹlẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa mo rí ara mi sínú ẹ̀jẹ̀ rẹ lónìí. Olúwa mo rí ayé mi bọnú ẹ̀jẹ̀ rẹ. Mo rí ara mi bọnú ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ rẹ yóò ṣe àtúnṣe nínú ayé mi sẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó ṣe àtúnṣe nínú ọ̀nà mi sẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó ra ayé mi padà. Lítẹ̀lì prendo ṣùkì abaya. Ẹ̀jẹ̀ ara mi padà lónìí. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ náà kó ṣe àtúnṣe nínú ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù ṣe àtúnṣe lórí ilé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe àtúnṣe. Rántí pé ẹ̀jẹ̀ Jésù ń fọre jáde ni. Ó dára kí ẹ̀jẹ̀ náà kó fọre sórí ayé rẹ ni. Orúkọ Jésù dáadáa. Manombre doso tẹ́líkẹlẹ̀ boko payabo. Orúkọ Jésù yẹn dáadáa. Ẹ̀jẹ̀ Jésù fọre sórí ayé mi láàárọ̀ yìí. Ó yá. Mayo toto limpredo katayaba. Orúkọ Jésù kó mú ọwọ́ àbàwọ́n àtàbùkù kúrò. Kó mú ọwọ́ yẹ̀yẹ́ ní orúkọ Jésù. Kó mú ọwọ́ ẹ̀gàn ní orúkọ Jésù. Kó mú ègún àtèpè kúrò lórí ayé rẹ sẹ́. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù ṣe àtúnṣe nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Wẹ gbogbo àbàwọ́n kúrò. Wẹ ègún àtèpè kúrò. Orúkọ Jésù dáadáa. Ó di dandan ni o. Ó di dandan ní orúkọ Jésù. Ó yá gbàdúrà. Manombredo totolekelebo. Ó yá. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lónìí. Ó bá gbàdúrà dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàtúnṣe nínú ayé mi lónìí. Mo ní Námánì, wo tí èèyàn bá wo dáadáa bí ẹni pé olórí ogun ni, ṣùgbọ́n nǹkan tó gbé ṣánlẹ̀. Orúkọ Jésù ohun tó gbé ṣánlẹ̀ ni. Tí èèyàn bá wo resume tán fún, they gave him a good resume, and some people say CV, or how do you want to put it? Only Naaman, the captain of the host of the king of Syria, was a great man. In tó tí nǹkan bẹnu ayé rẹ ni, ṣùgbọ́n nǹkan kan jákulẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù gbé ayé mi dìde.
Oh, ẹ̀jẹ̀ Jésù gbé ayé mi dìde. Ẹ̀jẹ̀ Jésù gbé ọ̀nà mi dìde. Ó sọ ohun tó dáa. Ó lọ́kọ, kò yẹ pé ọmọ ṣùgbọ́n kò sọmọ. Ó fáìn, kò sí ọkọ. Oníṣẹ́, òun ṣiṣẹ́ kò sí rè. Ó wà lórílẹ̀‐èdè, ọkàn ò balẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ohun tó gbé mi ṣánlẹ̀, ẹ̀jẹ̀ Jésù gbé mi dìde. Mo orúkọ Jésù dá ohun tó ṣùgbọ́n ó dẹ́tẹ̀, ẹ̀tẹ̀ gbé ṣánlẹ̀ after they are qualifying. But and through him, the Lord has delivered unto Syria, because he was a mighty man of valor, but he was a leopard man. Ó gbé ṣánlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù gbé ayé mi dìde. Lọ́wọ́ agbára tó gbé ayé mi ṣánlẹ̀. Ó yá. Àní tó ń gbé mi ṣánlẹ̀. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù gbé mi dìde. Ó yá gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa la tòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì. Ó ṣùgbọ́n ayé mi. Ó yá ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Àrọ́mọ ni èmi kò fẹ́ máa la tòní lọ. Bàbá ọba tó wo ṣùgbọ́n Jábésì. Ó yá o. Ó ṣùgbọ́n ayé mi. Ó bẹnu ayé mi sá. Ọlọ́run wò ó. Àìníṣẹ́. Àlọ́mọ ni. Àláṣeyọrí ni iṣẹ́ bàbá mímọ́. Ó yá. Ọba tó wò ó ṣùgbọ́n Jábésì. Bàbá o, ó ṣùgbọ́n ayé mi. Ó yá ṣùgbọ́n bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa la tòní lọ. Ó yá ọba tó wò ṣùgbọ́n Jábésì. Bàbá o, ó ṣùgbọ́n ayé mi. Lórí ilé mi ṣùgbọ́n bẹ́ẹ̀ láyé mi. Ọlọ́run, èmi kò fẹ́ máa la tòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì. Bàbá o, ó ṣùgbọ́n ayé mi. Ó yá ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa la tòní lọ. Bàbá ọba tó wo ṣùgbọ́n Jábésì. Ó yá o, ó ṣùgbọ́n ayé mi. Àlówó lọ́wọ́ ṣùgbọ́n ni. Àrọ́mọ bí bàbá ṣùgbọ́n ni. Àníṣẹ́ tó dára ṣùgbọ́n ni. Ó yá ọba tó wo ṣùgbọ́n Jábésì. Ó yá o, ó ṣùgbọ́n ayé mi. Ó yá ọba tó wo ṣùgbọ́n Jábésì. Sọ bẹ́ẹ̀, ó ṣùgbọ́n ayé mi. Tó bá wo ti Jábésì, ó ti kọ́ wo tiẹ̀. Tó wo ṣùgbọ́n Jábésì. Bàbá o, láàárọ̀ yìí ayé mi. Ó yá ọba tó wo ṣùgbọ́n Jábésì. Ó yá bàbá, ó ṣùgbọ́n ayé mi. Sọ bẹ́ẹ̀, ọba tó wo ṣùgbọ́n Jábésì. Ó yá bàbá, ó ṣùgbọ́n ayé mi. Ó yá ọba tó wo ṣùgbọ́n Jábésì. Bàbá o, ṣùgbọ́n ayé mi. Orúkọ Jésù, ohun tí ayé ń tọ́ka sínú ayé mi bí yẹ̀yẹ́. Ohun tí ayé ń tọ́ka sí fi ń sọ̀rọ̀. Ẹlòmíì ó mọ, má jẹ́ sọ̀rọ̀ sí ẹ o. Ó mọ nǹkan tó fẹ́ sọ sí ẹ nìyẹn. Má sọ̀rọ̀ sí ẹ nísìnyí o. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ nìyẹn. Pé ìgbà tó wá wò títí kí ló lè sọ tó lè dùn ẹ́. Má sọ̀rọ̀ sí ẹ. Tó bá sọ wẹ́rẹ́ báyìí, ara rẹ yóò wọ̀ ni. Ó fi lè bú mi. Ó mọ̀ tó lè sọ ni.
ó rán ẹ létí, màá sọ̀rọ̀ sí ẹ nísìn, ó rán ẹ létí ohun tó ń ṣe ọ́ nù, màá ju ọ̀rọ̀ sí ẹ. Orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ohun tó ń gbé ayé mi ṣánlẹ̀, ohun tó dàbí yẹ̀yẹ́ lórí ayé mi, wọ́n tó mú ti Jábésì kúrò, ó yá mú tèmi kúrò. Námánì olórí ogun ni, ṣùgbọ́n ohun tó gbé ṣánlẹ̀, ẹ pọ orúkọ Jésù dáadáa. Ohun tó mú ayé mi ṣiyẹ̀, tó mú ayé mi yẹ̀yẹ́, èyí tó ń dójú tì mí, èyí tí ò jẹ́ lẹ́nu ọ̀rọ̀ láyé, ṣùgbọ́n tí ń bẹnu ayé mi, tí ń bẹnu ìran mi, bàbá, lónìí Olúwa wò ó yá rí pátákátákábà orúkọ Jésù rà. Olúwa mú ṣùgbọ́n ayé mi kúrò láàárọ̀ yìí, àní orúkọ Jésù dáadáa mi tó wà, Ọlọ́run tó ṣẹ̀dá mi, Olúwa mú ṣùgbọ́n mi kúrò lórílẹ̀-èdè yìí. Oh, masanda laba punta lebo comprende katayabo. Orúkọ Jésù dáadáa, ṣùgbọ́n mi lórílẹ̀-èdè tí mo wà yìí, ṣùgbọ́n mi lẹ́nu iṣẹ́, oh, ṣùgbọ́n mi lẹ́nu ilé ọkọ, Ọlọ́run tó ṣẹ̀dá mi o, ó yá. Ọlọ́run gbàdúrà lára mi tó wà sẹ́. Olúwa mú ṣùgbọ́n ayé mi kúrò. Ripeto brando sodidaba. Orúkọ Jésù yẹn, ó yá. Ṣùgbọ́n tí ń bẹ ní ọ̀nà mi gbogbo, ṣùgbọ́n tí ń bẹ lórí ayé mi, ó yá Ọlọ́run mú kúrò, Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, májẹ̀mú tó ṣí ayé mi mọ́lé, ohun tá a pa sórí ayé mi, ẹni tó palẹ̀ sórí ayé rẹ̀ tí ò jẹ́ káyé rẹ̀ tẹ̀síwájú, májẹ̀mú tó ń bẹ lórí ayé mi, èyí tó lòdì sí mi, Ọlọ́run mú kúrò. Májẹ̀mú tí ń bẹ lórí iṣẹ́ mi, Olúwa mú kúrò. Májẹ̀mú tí ń bẹ lórí ayé mi, èyí tó lòdì, Olúwa mú kúrò. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Májẹ̀mú tó lòdì tí ń bẹ lórí ayé mi, májẹ̀mú tó lòdì sí ìṣe lórí ayé mi, májẹ̀mú tó lòdì tó ń bẹ lórí ayé mi, Ọlọ́run tó ṣẹ̀dá mi mú kúrò. Ìdí tó fi jí láàárọ̀ níbi kí Ọlọ́run kó ṣàtúnṣe inú ayé rẹ. Ìdí tó fi wá níbi kí Ọlọ́run kó gba ayé rẹ là. Ìdí tó fi gbé níbi kó fọwọ́ kàn ọ́ níbi tó wà. Orúkọ Jésù yẹn dáadáa níbi tó wà sẹ́. Ọlọ́run jọ̀ọ́, májẹ̀mú tó lòdì lórí ayé mi, májẹ̀mú tó lòdì lórí ọ̀nà mi sẹ́. Ọlọ́run bà májẹ̀mú náà jẹ́. Gbogbo agbára tí ń ṣẹ́kíṣẹ́, gbogbo agbára tí ń ṣẹ́kíṣẹ́ lórí ayé mi, gbogbo agbára tí ń ṣẹ́kíṣẹ́ lórí ayé àwọn ọmọ mi, gbogbo agbára tí ń ṣẹ́kíṣẹ́ ní ọ̀nà mi, gbogbo agbára tí ń ṣẹ́ ìbàjẹ́, gbogbo agbára tí ń ṣẹ́ dàrú, gbogbo agbára tí ń ṣẹ́ fàsẹ́yìn, gbogbo ìgbèkùn ọ̀tá, ó yá láàárọ̀ Olúwa gbà mí. Orúkọ Jésù kọ́lọ́run kó bà agbára náà jẹ́. Ó bá lanu kó gbàdúrà sẹ́. Gbogbo agbára mà tó ní kálábàbà, mà sọ́n tó ní kẹlẹ́bọ̀. Orúkọ Jésù, ó yá. Gbogbo májẹ̀mú tó lòdì tó ń bẹ lórí ayé mi sẹ́. Gbogbo májẹ̀mú tí ń gbare sọnù, gbogbo májẹ̀mú tí ń jíre gbé, gbogbo májẹ̀mú tí ń gbére sálọ, ó yá gbogbo májẹ̀mú tí ò fẹ́ gọ́wọ́ mi tó, ẹ pọ orúkọ Jésù láàárọ̀ yìí. Bà májẹ̀mú iná bàjẹ́ ní tẹ́tẹ́rẹ́ boko tó yaba, rí tẹ́tẹ́rẹ́ boko tó yaba. Bà májẹ̀mú ọ̀tá jẹ́, bà májẹ̀mú àṣetì jẹ́, orúkọ Jésù bí tó wà sẹ́. Ó yá bà májẹ̀mú àmúbọ́ jẹ́ ní orúkọ Jésù. Bà májẹ̀mú ìtìjú jẹ́, orúkọ Jésù dáadáa. Ó yá. Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ta ló máa ń ṣògùn? Tó bá ń ṣògùn, tó bá lè sọ pé ó máa ń ṣògùn, jẹ́ kan náà kó máa ń ṣògùn. Ta ló máa ń ṣògùn? Hallelujah. Tó bá lè, tó máa ti ọkọ̀ lè sọ fún mi lẹ́yìn pé mi létà pé ó máa ń ṣe. Hallelujah. Ṣùgbọ́n tó bá kí ń ṣògùn, wọ́n tó bá ń ṣe, ò lè pè mí létà pé mo máa ń ṣògùn. Wọ́n sì gbé kan wá fún mi pé kí n lò ó. Mo sì ń wò bóyá màá lo àbí mi ní lò ni. Wọ́n sì gbé kan wá fún ẹ bóyá o sì ń lò, o sì wà ní ọ̀nà bóyá wàá lo kíní àbú ní lò. O sì ń rò.
o lè pè mí létà, lè sọ létà, má mi fẹ́ káwọn yẹn má jẹun mọ́ ọ, hallelujah, o lè pè létà. Ẹ pe orúkọ Jésù dáadáa, ìwọ tó o bá níbi tó lọ, tó o bá mọ ibi tó yà sí, mi ì tiẹ̀ mọ ibi tí ń lọ, mi ìkú mọ ibi tí ń sà sí, òótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ mọ túẹ́túẹ́, kò tiẹ̀ mọ pé kò mọ ọ̀nà bí kankan, ṣùgbọ́n ẹ pọ̀rọ̀ Jésù wá, ẹ pé ibẹ̀ ló sá wá, ṣé kó gbà ọ́ láàárọ̀ yìí, Olúwa ọ̀dọ̀ rẹ mo sá wá, gbà mí láàárọ̀ yìí, orúkọ Jésù dáadáa mi tó wà, Olúwa ọ̀dọ̀ rẹ mo sá wá, Olúwa gbà mí láàárọ̀ yìí, mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, Olúwa mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, ibi orí mi á ti dára mo débẹ̀ o, óyá o, mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, óyá mo dọ́dọ̀ gbọ́wọ́ lórí rẹ̀ mo débẹ̀ o, óyá ibi orí mi á ti dára mo débẹ̀ o, mo ní kó gbọ́wọ́ lórí rẹ̀ sẹ́. Orí náà kó lórí ayọ̀ láyé, sátayaba, mo ní kó gbọ́wọ́ lórí rẹ̀, mo ní orí náà kó gbáre. Orí náà kó sọ̀rọ̀ inú oṣù, gbogbo májẹ̀mú àṣetì kó sá lọ sẹ́, gbogbo májẹ̀mú àkúbọ̀ kó lóko lórí rẹ̀, olódòkó páyákápáyábá, ọwọ́ rẹ̀ kó bá rè é, mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, Olúwa mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, bàbá yìí lórí mi á ti dára mo débẹ̀ o, óyá mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, tọmọtọmọ mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, bàbá mẹ́mà yìí bí ayé mi á ti dára mo débẹ̀ o, mo ní kó Olúwa kó ṣe fún ẹsẹ̀, mo ní kó fọwọ́ kan orí rẹ ni, orí náà kó sọ̀rọ̀ óyá orí náà kó sọ̀rọ̀ láyé bàbá manda ìdádọ́kàbà, bàbá mímọ́ mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, óyá mo dọ́dọ̀ Jésù mo débẹ̀ o, óyá ìdí ayé mi á ti dára mo débẹ̀ o, óyá orí mi á ti dára mo débẹ̀ o, óyá ìdí ayé mi á ti dára, óyá bàbá ibi iṣẹ́ mi á ti dára, óyá rip manana masondo bakapaya, orí mi á ti dára mo débẹ̀ o. Ó ní orí pé Olúwa mo gbórí mi dé, mo gbé ayé mi dé, o méjì mo rí, ìkíní bá ṣe ń gbàdúrà lákọ̀ọ́kọ́ bá ṣe ń kọrin, mo rí pé ọmọbìnrin méjì, kò tí ì yé mi o ṣùgbọ́n ó sì wà, mo rí pé ọmọbìnrin méjì wọ́n fẹ́ cross ojú ọ̀nà, bẹ́ẹ̀ pé ọmọbìnrin méjì fẹ́ cross títì, two girl uniform bá ṣe ń kọrin tá ń kọrin mú nǹkan ọpẹ́ mi, èkejì bẹ́ẹ̀ pé èèyàn sùn sílẹ̀ lẹ̀, ẹni tó bá yà kàtà sórí ẹ̀ I don't know what I'm talking about, bóyá èèyàn yà kàtà sórí èèyàn, ẹni tó sùn lẹ́ẹ̀lẹ̀ kéèyàn wá yà kàtà sórí ẹ̀, kéèyàn latọ̀ sórí, kéèyàn dó sórí ẹ̀, lórí ẹni tó sùn sílẹ̀ lẹ́yìn, ènìyàn á dó sórí ẹni yẹn, ó yà tán sórí ẹni yẹn, a bá rí pé ẹni tó tóbi tó ti sùn sí táyé fi ọ́ rí, Ọlọ́run kó ṣẹ́gun fún ọ,
ẹni tó bí àbí tó ti sùn lọ lẹ́nìkan tí ó sùn lé ọ lójú kò sí ló ń sọ̀rọ̀ sórí ẹ mo fi ní kó gbá orí rẹ mú mo ní kó gbá orí kó di orí rẹ mú yẹn ibi tó bá sùn sí ẹni tó dó sórí ẹ sọ̀rọ̀ sí ọ lórúkọ Jésù kí Ọlọ́run kó já ọ nídè arákùnrin kan sọ̀rọ̀ lánàá bóyá ó ní àwọn believe nínú I don't believe in voodoo èmi ò ní kó gbàgbọ́ I don't believe in olóhùn believe gbà torí kò wà ní Áfíríkà ní sá èmi mọ̀ pé ayé ń ṣèyàn bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mo tún wá mọ̀ pé Ọlọ́run ní agbára lórí ẹ̀ ó ní I don't believe in him you don't have to Ọlọ́run ní kó gbàgbọ́ ṣùgbọ́n ní kó mọ̀ pé ó ń wà ṣùgbọ́n òun lágbára lórí ẹ̀ bí kò porúkọ Jésù dáadáa Olúwa mú dọ́dọ̀ rẹ̀ Olúwa mú gbogbo àbùkù ayé mi kúrò àárọ̀ ẹni kó yanjú ẹ̀ fún mi sẹ́ gbogbo ọ̀rọ̀ ká ti sọ sórí ayé mi tó lòdì ẹni tó dúró ti ayé mi tí ò fẹ́ kí ayé mi ga ẹni tó dúró tì mí tó dúró ti ọ̀nà mi gbogbo iṣẹ́ òkùnkùn láàárọ̀ ẹjọ́ bàjẹ́ ẹ̀kọ́ gbogbo iṣẹ́ tá a ti ṣe sórí ayé mi gbogbo iṣẹ́ tí ń dí ọ̀nà mi lọ́wọ́ gbogbo iṣẹ́ tí ń dí ayé mi lọ́wọ́ gbogbo iṣẹ́ tí ń dí ògo mi lọ́wọ́ borúkọ Jésù mando branda tateri ababo shiki abakaya arombonto prendo to pirakatekele bokopaya abagabaye gbogbo iṣẹ́ tí ń dí ayé mi lọ́wọ́ gbogbo iṣẹ́ tí ń dí ọ̀nà mi lọ́wọ́ lónìí lórúkọ Jésù láàárọ̀ Olúwa bàjẹ́ àní porúkọ Jésù dáadáa Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé mi gbogbo iṣẹ́ tí ń dí ayé mi lọ́wọ́ gbogbo iṣẹ́ tí ń fa ògo ayé mi sẹ́yìn gbogbo iṣẹ́ tí ò fẹ́ kí n rólùrànlọ́wọ́ gbogbo iṣẹ́ tí ò fẹ́ kí n débi ayọ̀ mi láyé ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́ Ọlọ́run bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi lónìí óyá dúà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹnìkan porúkọ Jésù dáadáa lọ́wọ́ èèyàn kà tí ń bínú ayé mi lọ́wọ́ ìkà ènìyàn tí ń bínú ayé mi lọ́wọ́ ìkà ènìyàn tí ń bínú ayé mi Olúwa gbà mí kó fún mi ìṣẹ́gun lórí ẹ̀ lọ́wọ́ ìkà ènìyàn tí ń bínú ògo mi lọ́wọ́ ìkà ènìyàn tí ń bínú ayé rẹ sẹ́ mẹ́kò porúkọ Jésù lọ́wọ́ ìkà ènìyàn tí ń bínú ògo lọ́wọ́ ìkà ènìyàn tí ń bínú ìbùkún Ọlọ́run lórí ayé rẹ Olúwa fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀ óyá ai masaida morúkọ Jésù lọ́wọ́ ìkà ènìyàn tí ń bínú ayé mi óyá porúkọ Jésù dáadáa lọ́wọ́ ìkà ènìyàn tí ń bínú ayé mi Olúwa fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀ morúkọ Jésù Olúwa fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀ morúkọ Jésù Olúwa fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa mo rò pé ó sí gbẹ́rẹ́ rí àbí hallelujah mo rò pé ó sí gbẹ́rẹ́ rí ìgbà ìmọ̀ lọ́lọ́run fojú fò dá mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ní ọ̀tá ọ̀nà tọ́ta gbà wọnú ayé rẹ̀ mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ nìyí ọ̀nà tí ọ̀tá gbà wọnú ayé mi Olúwa bá mi dìpa lónìí ọ̀pọ̀lọpọ̀ máa ń tàn àbùsárí ni gbàbùsárí sórí àbùsárí bóyá àbùsẹ́gbẹ̀ẹ́ ló sì gbà ní ilé tó bá wo gbà ọ̀nà tí ọ̀tá gbà wọnú ayé mi Olúwa di mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa èèyàn kan gbàdúrà tó bá ṣe ṣe mẹ́kọ̀ọ́ mú òróró tó bá ní má wọrí Olúwa ọ̀nà tí ọ̀tá gbà wọnú ayé mi Olúwa bá mi di láàárọ̀ yìí Olúwa di mẹ́kọ̀ọ́ porúkọ Jésù ọ̀nà tí ọ̀tá gbà wọ lórí iṣẹ́ mi Olúwa di ọ̀nà tí ọ̀tá gbà wọnú ayé mi Olúwa di
gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Láì kọ́ọ̀tù ni mo rí pé mo ń dá fóònù mo rí ẹnìkan tó ń gbàdúrà ọjọ́ kan ó mú fóònù dání mi ì sọ pé bóyá ẹ̀mí Ọlọ́run lè sàn 27 hello God àwọn ẹran sì ń dákẹ́ mi ì ṣe hello God lórí fóònù mi ì rí pé Jésù mi ì rí pé Ọlọ́run ní fóònù line ní kò pé ẹni hello ó ṣe hello ó ní hello daddy gbẹgbẹ orí sẹfóònù Ọlọ́run ti ń gbọ́ tiẹ̀ wáyé pé bẹ́ẹ̀ náà ìmú náà tó wáyé kó wá lè ṣe é fún mi náà má dà sẹfóònù kíákíá fóònù line kọ́ọ̀tù ni mo fi ń dà ẹ̀ hallelujah borúkọ Jésù sẹ́ Ọlọ́run fún mi ní ìṣẹ́gun ọ̀nà tí ọ̀tá gbà wọ́n lórí ayé mi Olúwa dípa ọ̀nà tí ọ̀tá gbà wórí iṣẹ́ mi Olúwa dípa borúkọ Jésù dáadáa ọ̀nà tí ọ̀tá gbà wọnú ayé mi Olúwa dípa borúkọ Jésù yẹn borúkọ Jésù dáadáa ọ̀nà tí ọ̀tá gbà wọ sórí iṣẹ́ mi Olúwa dípa ẹ̀yin ogun ọ̀run ẹ dípa lónìí borúkọ ọ̀nà tí ọ̀tá gbà sórí iṣẹ́ mi ẹni mọ Ísírẹ́lì Olúwa dípa borúkọ Jésù dáadáa borúkọ Jésù bí tó wà ọ̀nà tí ọ̀tá gbà sórí ayé mi ọ̀nà tí ọ̀tá gbà wọlé rí kàtàpà ẹgbẹ́lé kò lò ó mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ ni ọ̀nà tí ọ̀tá gbà wọnú ayé rẹ olórúkọ Jésù ọ̀nà tí ọ̀tá gbà wọnú ayé mi Olúwa dípa Olúwa bà iṣẹ́ náà jẹ́ lára mi Olúwa bà iṣẹ́ náà jẹ́ nú ayé mi orúkọ Jésù dáadáa ọ̀nà tí ọ̀tá gbà wọ sórí iṣẹ́ mi ọ̀nà tí ọ̀tá gbà wọnú ilé mi Olúwa dípa lónìí bà iṣẹ́ náà jẹ́ Olúwa bà iṣẹ́ òkùnkùn yìí jẹ́ Olúwa bà iṣẹ́ ọ̀tá yìí jẹ́ ó yá orúkọ Jésù dáadáa mi tó wà Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ ó yá bàjẹ́ Olúwa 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 bàjẹ́ ọ̀nà tí ọ̀tá gbà lórí ilé mi Olúwa dípa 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 ọ̀nà tí ọ̀tá gbà sórí iṣẹ́ mi ẹni máa Ísírẹ́lì Olúwa dípa Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ọ̀nà mi gbogbo Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní tí ogun bá ṣẹ́ ìyanu á ṣẹlẹ̀ Olúwa àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí Olúwa àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o dìde Olúwa o ṣàṣà fún mi ó yá o Olúwa àwọn tí yọ mí lẹ́nu ti ọ̀dọ́ yìí Olúwa àwọn tí yọṣẹ́ mi lẹ́nu ti ọ̀dọ́ yìí ó yá o ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa ìdè Olúwa ó ṣàṣà fún mi gbọ́ Olúwa bàbá àwọn tí yọ mí lẹ́nu ti ọ̀dọ́ yìí alágbára àwọn tí yọ ayé mi lẹ́nu ti ọ̀dọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa ìdè Olúwa ó ṣàṣà fún mi. Ẹ porúkọ Jésù gbogbo àmì kámi tí ń múre fòrú èyí tí ń múre sálọ mọ́ mi lára Olúwa pàmì náà rẹ́ gbogbo àmì kámi tí ń ba eré jẹ́ gbogbo àmì tí ń ba eré jẹ́ nínú ayé mi
lónìí Olúwa mú kúrò bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn bí tó wà sẹ́ gbogbo àmú tó bá ti ní ìṣẹ́gun lórí ogun rẹ ọ̀nà àlà tó bá ti ní ìṣẹ́gun lórí ogun rẹ ọ̀nà àlà orúkọ Jésù gbogbo àmì tí ń bare jẹ́ ní orúkọ Jésù gbogbo àmì tí ń bare jẹ́ Olúwa yí dànù Olúwa parẹ́ gbogbo àmì tí ń bare jẹ́ nínú ayé mi lónìí Olúwa mú kúrò gbogbo àmì tí ń bare jẹ́ Olúwa yí dànù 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 gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I'm sorry those on the phone I've tried my best. I don't know whether you can work on here. Maybe the phone I'm using. Let me see. I mean the phone line just went off. That's why I said agbo Ọlọ́run the phone line on Tuesday l'àdúrà wa on just Tuesday, and I said the prayer is going to start from 12 noon. We are doing 7 hours prayer. À ń gbàdúrà fún wákàtí méje níjọ́ Tuesday. I will put a little flyer out there níjọ́ Tuesday, so please make sure you have all the 3 lines, YouTube, Facebook, the phone line, and the Akoko Ayomi radio. I'll put the radio line on Akoko Ayomi. I mean, you can download the app on your phone, which is Akoko Ayomi, or Showers of Blessings. You can download Showers of Blessings. So like this, the phone went off now. So I don't want you to miss out on that day, like on Tuesday. So you have all the avenue. I believe, especially the phone line. I think the phone line is let me see if I try it on this one. The phone line, which I know is the one that except those you live far away, but I know the internet can act up sometime. Ẹ ká porúkọ Jésù sẹ́ Ọlọ́run jọ̀ọ́ gbogbo àmì tí ń jírí gbé gbogbo àmì tí ń jírí gbé sálọ gbogbo àmì tí ń bari jẹ́ tí ń bẹ lára àmì wọ́n ti pé àmì kan wà nù ayé tó wà nù ayé Ámánì àmì ìtìjú ni àmì ẹ̀gàn ni Sátánì gbélé ọ̀gá ni ṣùgbọ́n ó ní àmì ẹ̀gàn ni bó ṣe dáa tó bí màá ṣe jọ̀gá tó ọ̀gá ohun tó ń bẹnu ọ̀gá kò ṣeé sọ ní ẹ dákẹ́ wọ́n ń daṣọ bò ní ohun tó ń bẹnu ayé ọ̀gá orí bákan ohun tó ń bẹnu ayé ọ̀gá rí bákan àmì ni àmì ìtìjú wọn náà porúkọ Jésù gbogbo àmì ọ̀tá lórí ayé mi láàárọ̀ yìí gbogbo àmì tí ń baṣẹ́ jẹ́ gbogbo àmì tí ń yíre dànù gbogbo àmì tí ò jórí mi ga gbogbo àmì tí ò jẹ́ kí ọwọ́ mi tó gbogbo àmì tí ò jẹ́ ró lórí ayé mi ẹ porúkọ Jésù Ọlọ́run jọ̀ọ́ Olúwa fọ agbára rẹ pàmì náà rẹ Olúwa mú àmì náà kúrò lára mi lónìí ní orúkọ Jésù gbogbo àmì tí ń bari jẹ́ gbogbo àmì tí ń jíre gbé gbogbo àmì tí ń jíre sọnù ẹ porúkọ Jésù dáadáa ó yá rikaton brandonta nim brandonta ndam brandonta yaba ẹ porúkọ Jésù Olúwa mú àmì ọ̀tá kúrò lára mi gbogbo àmì àṣetì gbogbo àmì àmúbọ̀ gbogbo àmì ìtìjú gbogbo àmì àrọ́mọbí gbogbo àmì ẹ̀gàn nínú ayé àwọn èèyàn yìí Ọlọ́run Ísírẹ́lì ó yá mú kúrò olùgbàlà mú kúrò olùgbàlà mú kúrò Olúwa mú kúrò mú àmì ọ̀tá kúrò mú àmì àmú kúrò porúkọ Jésù dáadáa ó yá olùgbàlà tó pọ̀ ní pàjágbára mú àmì ọ̀tá kúrò ní ayé mi láàárọ̀ ẹni ní orúkọ Jésù ní àárọ̀ ẹni ní orúkọ Jésù ní àárọ̀ ẹni ẹ porúkọ Jésù dáadáa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ porúkọ Jésù ibi tá a bá gbé sí Olúwa bá ń gbé jáde ẹnìkan gbàdúrà ìwọ tó o bá ti share prayer please share the prayer call your friend ibi tá a bá gbé sí Olúwa bá ń gbé jáde ibi tá a bá rì mọ́ Olúwa bá ń wú jáde porúkọ Jésù dáadáa mo níbi tá a bá gbé sí Olúwa bá ń gbé jáde mo ní ìwọ ọmọ bí tó ti wá arábìnrin kan yọ̀ǹgẹ̀ ló bá lọ sùn mo gbé pé mo ní eléyìí pé wọ́n sọ ẹnìkan sọ story kan ó sọ mo wá gbọ́ ẹni tèmi mọ̀ ni
ó bá ẹnìkan lọ lé ẹni, ó bá ọ̀rẹ́ lọ sí skul, ọ̀rẹ́ wọn jọ kúrò nílé, wọn jọ lọ sùn sílé ọ̀rẹ́, gbà tó dòru àwọ̀rẹ́ bẹ̀rẹ̀ ní fámílì ọ̀rẹ́ àṣẹ ibòmí ló sùn, nìkan dé lóru rádaràdá lọ́n sáyé ọmọ yẹn dá, ó dẹ tó wò bí mo ń dú gbogbo lọ bá rẹ̀ sùn, wọ́n ṣàfẹ́ bá tiẹ̀ jẹ́ lóru yẹn. Wá sọ pé nǹkan ò wá, nǹkan bọ̀ wọ́n fẹ́ àdúrà ó dẹ tó ń gbàdúrà fún arákùnrin kan náà ti wá ọmọ ìkejì ọmọ ìjà nìkan ló fi nǹkan nà ó fi nǹkan na wárápá gbé ẹmọ tí ò ní wárápá ẹ̀ tẹ̀lé wárápá á mú ẹ porúkọ Jésù ibi tí a bá gbé sí Olódùmarè bá ń gbé jáde, ibi tí a bá rí ayé mi mọ́ ó yá bá ń gbé jáde láàárọ̀ yìí, gbogbo agbára tó tẹ̀lé ayé mi jáde sórílẹ̀-èdè tí mo wà ó yá ibi tí a bá gbé ayé mi sí o ẹ̀yin ogun ọ̀run o ẹ bá ń gbé jáde ó yá àní porúkọ Jésù ibi tí a bá fi ọkọ rẹ sí porúkọ Jésù Olúwa bá ń gbé jáde, ibi tí a bá gbé ọmọ mi sí Olúwa bá ń gbé jáde ní orúkọ Jésù. Ọlọ́run mi o bàbá bá mi wá rí o, ẹlẹ́dàá mi bàbá bá mi wá rí o, ògo ayé mi o tọ́ta ti ní malẹ̀, ògo iṣẹ́ mi o tọ́ta ti ní malẹ̀, ó yá Ọlọ́run mi bàbá bá mi wá rí o, alágbára Ọlọ́run mi bàbá bá mi wá rí o, ó yá ògo ayé mi o tọ́ta ti ní malẹ̀, ògo iṣẹ́ mi o tọ́ta ti ní malẹ̀, kọ́lọ́run kó bọ̀ wá ríṣẹ́ lórílẹ̀-èdè yẹn, lórí ọmọ tó bọ̀ wá rí ìgbéga lẹ́nu iṣẹ́ kó bọ̀ wá rí, ọ̀gá tó jókòó sórí ayọ̀ rẹ̀ ṣẹ́ kọ́lọ́run kó gbé kúrò, kọ́lọ́run kó bọ̀ wá rí lórílẹ̀-èdè tó wà ṣẹ́ ní gbogbo ọ̀nà ayé rẹ̀ ṣẹ́ ó yá ògo ayé mi o tọ́ta ti fi máa lẹ̀, ògo iṣẹ́ mi o tọ́ta ti ó yá ògo ayé mi o tọ́ta ti fi máa lẹ̀, ògo iṣẹ́ mi o tọ́ta ti ó yá ṣàánú fún mi oní Jésù lọ mi ó yá ṣàánú fún mi Jésù lọ mi ó yá oní Jésù ṣàánú fún mi Jésù lọ mi bàbá ṣàánú fún mi ó yá Jésù lọ mi oní Jésù ṣàánú fún mi Jésù lọ mi bàbá Jésù gbà mẹ́ta lágbàdúrà yẹn lápẹ́ yẹn ká gbà láṣọ orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run ṣẹ́gun fún mi lónìí gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, Olúwa ṣẹ́gun fún mi lónìí gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, ibi tó yẹ kó wà ibi tó wà yẹn kò yẹ gbẹ̀kọ́ ló yẹ kó wà, bẹ́ẹ̀ ni Ọlọ́run ò sì dùpò wà ń bẹ̀. Ọlọ́run I love that. Ọlọ́run fẹ́ kó ju bẹ̀yẹn lọ. Ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì Joshua kílẹ̀ ṣe ń ṣe, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ ju bẹ̀yẹn lọ, ẹ tẹ̀síwájú. Orúkọ gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn bẹ́ẹ̀ kó orúkọ Jésù, gbogbo agbára tí ń fa iṣẹ́ mi sẹ́yìn, gbogbo agbára tí ń fa ọ̀nà mi sẹ́yìn bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa ṣẹ́gun fún mi lónìí gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn,
gbogbo agbára tí ò fẹ́ kó ju ibi tó wà lọ, gbogbo agbára tí ò fẹ́ kí n ju ibi tí mo wà láyé, ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo agbára tí ò fẹ́ kí n ju ibi tí mo wà lọ, gbogbo agbára tí ò fẹ́ kọ́ ọmọ rẹ ju ibi tó wà lọ láyé, ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, Olúwa ṣẹ́gun rẹ̀ fún mi lónìí. Bàbá mandana borúkọ Jésù dáadáa, kí Ọlọ́run kó ṣẹ́gun fún ọ láàárọ̀ yìí. Gbogbo agbára tí ń fọ̀ sẹ́yìn, gbogbo agbára tí ń fà àṣeyọrí rẹ sẹ́yìn, gbogbo agbára tí ń fàwé ìgbélu rẹ sẹ́yìn, wọ́n tó yẹ kó o ti gbà látijọ́ yẹn, ó wá rán bàbà. Ai masaidi power tàlíà. Ó yá. Gbogbo agbára tí ń fà mí sẹ́yìn, gbogbo agbára tí ń fà iṣẹ́ mi sẹ́yìn, Olúwa lóru èní, òun tó pẹ́ àárọ̀ ni, Olúwa kọlù agbára náà, Olúwa dìde sí agbára náà fún mi. Gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo ipá tí ń fa ayé mi sẹ́yìn, Olúwa dìde mú agbára náà fún mi sẹ́. Ní orúkọ Jésù, Olúwa dìde mú agbára náà fún mi. Àní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ kó débi ayọ̀ rẹ, èyí tí ń fọ̀ sẹ́yìn, èyí tí ń fa ọ̀nà rẹ sẹ́yìn, èyí tí ń fa àṣeyọrí rẹ sẹ́yìn, èyí tí ń fa ayé ọmọ rẹ sẹ́yìn, ní orúkọ Jésù, Olúwa dìde mú agbára náà fún mi. Ẹ̀yin ogun ọ̀rọ̀ gbè mí níjà, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kejì pé orúkọ Jésù dáadáa, Ọlọ́run ṣẹ́ ogun náà fún mi, ogun tí ń fa ayé mi sẹ́yìn. Ibi tó yẹ kó o dé, wọ́n fẹ́ kó o débẹ̀. Ohun tó yẹ kó o ní, wọ́n fẹ́ kó o ní. Ohun tó kọ̀ mọ́ ni pé àmì ní ó ṣàmọ́ pé nǹkan ń ṣẹlẹ̀. Orúkọ Jésù dára mi tó wà, Ọlọ́run jọ̀ọ́ ṣẹ́gun fún mi lónìí. Gbogbo agbára tí ń fà mí sẹ́yìn, gbogbo ipá tí ń fa ìṣeré mi sẹ́yìn, ibi tó yẹ kí n ti jù lọ tó jẹ́ ń jù bẹ̀ lọ, ibi tó yẹ kí n ti dé, agbára tí ò fẹ́ kí n dé bẹ̀, Ọlọ́run bá mi ṣẹ́gun lónìí. Ohun tó yẹ kí n ti ní, gbogbo agbára tí ò fẹ́ kí n ní, ẹ pe orúkọ Jésù. Abínúkú èèyàn, ó yá ní orúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún mi lónìí. Gbogbo agbára tí ń fa ìṣeré mi sẹ́yìn, ẹ pe orúkọ Jésù dáadáa. Ọjọ́ ògbúdọ̀ lọ o, rí tatatatata máa ń lónú brando tó pradakaba máa ń tó likelebo. Ó yá orúkọ Jésù, Olúwa gbà mí lónìí. Lọ́wọ́ agbára tí ń fa ayé mi sẹ́yìn, àní porúkọ Jésù dáadáa. Níbo ló wà? Rí tataligo, rí patolikebo. Láàárọ̀ yìí ni Olúwa ṣẹ́gun fún mi. Lọ́wọ́ agbára tí ń fa ayé mi sẹ́yìn, lọ́wọ́ agbára tí ń fa ògo mi sẹ́yìn, lọ́wọ́ agbára tí ń fa ìbùkún ayé mi sẹ́yìn. Àní gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kẹta, orúkọ Jésù, ogun ìwọlẹ̀ ò dẹ̀ gbúdọ̀ gbérí mọ́. Ìwọ ogun ìfàsẹ́yìn wọlẹ̀ ò dẹ̀ gbúdọ̀ gbérí mọ́. Ẹnikẹ́ni tó bá ní òun tó fẹ́ gbógun dìde, kó forí ara rẹ̀ gbé. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun ìfàsẹ́yìn nínú ayé mi wọlẹ̀ ò dẹ̀ gbúdọ̀ gbérí mọ́. Ìwọ ogun ìfàsẹ́yìn, ohun tó ibi tó yẹ kó wà, ó múyàn ń ronú. Ó yẹ kí n ti ju ohun tó wọ àwọn ẹgbẹ́ rẹ, kí n wọ àwọn ẹgbẹ́ rẹ tó ti lọ, àwọn ọmọ tiẹ̀ àtàwọn ọmọ tọ́jọ́ bí ìgbà kan náà, àbí ìgbà àwọn míì tẹ́jọ́ wọlé ọkọ, pé wọn kí ló fẹ́ sọ, lọ dákẹ́jọ́, kí ló fẹ́ wí, oṣù lọ́rọ̀ lẹ́nu ni, ó ní nǹkan kan lẹ́nu náà, go and sit down. Ó di dandan kó jẹ́ kí èèyàn jókòó, tí èèyàn bá sọ̀rọ̀ jù lù ẹ̀ fẹ́ tẹ gan níbẹ̀ ni, àfi kó rọra gbé báàgì rẹ̀ kó rọra lọ. Àwọn ẹgbẹ́ rẹ̀ àǹtí kìíní mi fẹ́ rẹ́ nípọ̀dì ní ìsìn, nǹkan ò tó kankan ni, ló fẹ́ rí yan, mi fẹ́ kẹ́nìkan mọ ibi tí mo wà. Tí nǹkan bá dà ọgán àṣọ pé mire àwo ohun tó Olúwa mi ṣe, ẹ wá wo ohun tó Olúwa mi ṣe. Nǹkan ò tó kan ní mi tí ẹ fẹ́ bẹ́ẹ̀ níbọ̀dì sọ̀rọ̀ mọ́jọ́ gbogbo ẹ̀sùn mi. Àwọn Nàìjíríà, àwọn tó bá sì ń pè ọ́ lé ẹran wọn pé ló àǹtí, ọmọ bó ṣe máa ń wo fóònù wọn tí wọ́n ra gbé pé wo eléyìí gbúdọ̀ gbé, àtún cut it off. Ọmọ bó wá ti lọ kó méèlì, máa lọ kó méèlì lẹ́nu mailbox, àyà ó máa lo òkè gbàgbàgbàgbà ni. Ó ti mọ̀ pé bíìlì ń bọ̀ nù,
o bá já bílì ẹ jókòó Olúwa jókòó ló mọ wò ní ẹ porúkọ Jésù dáadáa. Gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí. Jẹ́ ń tẹ́gbẹ́ jẹ́ ń jẹgbẹ́ lọ láyé bàbá. Jẹ́ kí ayé mi náà ṣe rere. Jẹ́ ń tẹ́gbẹ́ jẹ́ ń jẹgbẹ́ lọ. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ ń tẹ́gbẹ́ jẹ́ ń jẹgbẹ́ mi lọ láyé. Gbogbo agbára tí ń fare sẹ́yìn nínú ayé mi. Gbogbo agbára tí ń fa ògo sẹ́yìn. Gbogbo agbára tó ní àmúbọ́ ni àṣetì ni. Lónìí, Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Agbára náà níwájú mi lónìí ṣẹ́ bàbá. Orúkọ Jésù dáadáa. Óyá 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 óyá. Óyá óyá gbúà lórúkọ Jésù Kristi. Olúwa mo ní máa ṣoore ọ̀fẹ́. Ẹ rántí pé níjọ́ Tuesday ni àdúrà wà lọ́la láago 2 ọ̀pọ̀lọpọ̀ mi Saturday ọjọ́ ìsinmi la fi ń ṣe ni. Láago 2 time London ni mò ń sọ. Ṣùgbọ́n láago 9 àárọ̀ ní ọ̀dọ̀ tiwa. Níjọ́ Tuesday yẹn ẹ̀yin tẹ́ wà ní Europe ìrọ̀lẹ́ ló jẹ́ fún yín torí tí mo fi sí ìrọ̀lẹ́ o. Wọ́n á di pé torí tí yín ní because we can start by 6 in the morning by 12 but mo fi kẹ́yìn náà lè torí ẹ máa wà bí iṣẹ́ àtẹ̀yìn tẹ́ wà l'Amẹ́ríkà náà. So àdúrà ń bẹ̀rẹ̀ látago 12 ọ̀dọ̀ tèmi ní títí yín ìrọ̀lẹ́ ni wọ́n ti pé wàásù lóru nu. Wàá múnú mi dùn Ọlọ́run gbogbo àgbáyé. Pàpà mi lẹ́rìn wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́ Jésù wá ṣe fún mi. Óyá óyá wá múnú mi dùn Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́ Jésù wá ṣe fún mi. Wá múnú mi dùn Ọlọ́run gbogbo àgbáyé ṣẹ́. Wá pa mí lẹ́rìn wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́ Jésù wá ṣe fún mi. Óyá óyá ó wá múnú mi dùn Ọlọ́run gbogbo àgbáyé ṣẹ́. Wá pa mí lẹ́rìn wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o wá ṣe mí lóore pàtàkì ṣẹ́. Èyí ni mo fẹ́ Jésù wá ṣe fún mi. Kòdò lówó ṣe fún mi. Kòdò lọ́mọ láyé ṣe fún mi. Kòdò lọ́kọ kò ṣe fún ọ. Ìwé ìgbélúkọ kò ṣe fún ọ. Bàbá wa mú múnú mi dùn Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́ Jésù wá ṣe fún mi. Bàbá mi máa wá múnú mi dùn Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o wá ṣe mí lóore pàtàkì ṣẹ́. Èyí ni mo fẹ́ Jésù wá ṣe fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa láàárọ̀ ohun tí mo bá wá rèé. Onígbà ayé rẹ̀ ó ní oríṣiríṣi àìsàn wọn. Wọ́n fi gbogbo wọn fi ayọ̀ lọlé. Àpọ̀jù pọ́lọ́hùn ò lè dá wa lóhùn pé àwọn èèyàn yìí ó lágbára láti sọ̀rọ̀ ayé rẹ̀ dayọ̀. Ẹ porúkọ Jésù dáadáa níbi tẹ́ wà sẹ́. Ọlọ́run ohun tí mo bá wá láàárọ̀ rèé. Àṣeyọrí mo bá wá o. Ẹnìkan ní oṣù yìí mo fẹ́ kó ṣàmì ẹ ní ìgbà 3 dáadáa.
ọ̀rọ̀ òwe ìgbélú rẹ yóò yanjú. Ṣàmì nígbà mẹ́ta. Ẹnìkan nínú oṣù yìí, ọ̀rọ̀ òwe ìgbélú ẹ, ọ̀rọ̀ òwe ìgbélú ẹ tó ń wá yẹn, ṣàmì nígbà mẹ́ta ni kò ṣàmì yẹn. Àmín, àmín, àmín. Mo ní ẹnìkan nínú oṣù yìí, October rí, ọ̀rọ̀ òwe ìgbélú rẹ yóò níyanjú. Ṣàmì dáadáa, ṣàmì ẹ dáadáa. Jẹ́ ká porúkọ Jésù. Ohun tí mo bá wà rí bàbá, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi. Ó ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá ṣẹ́ o. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ó yá béèrè lọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá rẹ. Orúkọ Jésù sẹ́, àníbò rẹ̀ ṣe sọ pé kí orí rẹ kó gbà á. Ọlọ́run tí mò ń fẹ́ rèé, Olúwa ṣe fún mi, ìwọ orí mi gbà á. Ìwọ ta ti sọ̀rọ̀ sórí ẹ̀ kò ní gbáre, orí rẹ kó gbà á. Ìwọ ta sọ pé orí rẹ ò ní gbáre, tó ta sọ pé orí rẹ ò ní gbà á. Mo pa ní àṣẹ torí pé o wá síwájú Olúwa láàárọ̀ yìí, orí rẹ kó gbà á. Mo gbàdúrà fún gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ọwọ́ tí ń tú ayé ẹni ṣe kó tún ṣe. Ọwọ́ tí ń ra ayé ẹni padà kó ra ayé rẹ padà. Ọwọ́ tí ń ra ayé ẹni lọ́wọ́ kó ràn án lọ́wọ́. Mo gbàdúrà fún ọ kó Olúwa kó gbé ọ dìde láàrin àwọn èèyàn láyé, kó gbé ọ dìde láàrin ọ̀rẹ́, kó gbé ọ dìde. Ogun àmúbọ́ ṣẹ́, ogun àmúbọ́ ṣẹ́, ogun àmúbọ́ ṣẹ́, ogun àmúbọ́ ṣẹ́. O ò ní bá yẹn kú, o ò ní bá yẹn lọ mọ́. Ìyípadà kó dé bọ̀. Mo pa ní àṣẹ láàárọ̀ yìí, mo ní o ò ní bá kú. O rà tàtàtà dí àbábá ọkọ̀ fàyàbà. Olúwa kó ra ayé rẹ padà. Ẹ̀gàn kó dópin. Ọwọ́ àṣetì kó kúrò. Ọwọ́ àmúbọ́ kó fa ayé rẹ lẹ̀. Ọba tí ń gbórí ẹni sókè kó gbórí rẹ òkè. Ọba tó mú ọjú ọ̀tá lọ kó mú ọjú ọ̀tá lọ. Torí pé owó dú Olúwa láàárọ̀ yìí, orí mi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ó sọ pé ìrànlọ́wọ́ mi ó tó Olúwa wá. Ọba tó dé ohun ayé, ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ tó wá wá, ní orúkọ Jésù kó rí gbà. Ai Masai power spider. Àánú tó béèrè fún, mo ní kó rí gbà. Ó yá. Mo ní ìrànlọ́wọ́ tó wá tó Olúwa wá. Ní orúkọ Jésù mo ní kó rí gbà. Àánú tó béèrè fún lórúkọ Jésù kó rí gbà. Ọ̀rẹ́ kọ́run kó fi yọ̀tá lẹ́nu. Ní tẹ́lẹ̀ akapayaba. Ogun ayé rẹ kó ṣẹ́. Ogun náà kó padà. Gbogbo ọ̀nà tí ọ̀tá gbà wọlé sí ọ lára. Ní orúkọ Jésù. Ọ̀nà tí ọ̀tá gbà wọlé yọ sí ọ lára. Ní orúkọ Jésù kí Ọlọ́run kó ṣẹ́. Wọ́n á gbàdúrà fún ọmọbìnrin méjì tí mo tó fẹ́ kọjá lẹ́nu ọ̀nà yìí. Èyí tí mo ní fẹ́ kọ tí mo wò yìí. Ọlọ́run Ísírẹ́lì àwọn ọmọbìnrin kò yé mi o. Ṣùgbọ́n tó ń sọ nípa wọn ni pé kí ààbò kó dájú. Ní orúkọ Jésù kí wọ́n má rí ibi láyé. Kí ààbò kó dájú. Kán má rí ibi láyé. Ohun tèmi wí. Kí ààbò kó dájú. Kán má rí ibi láyé. Ọwọ́ Ọlọ́run kó pa wọ́n mọ́. Ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó pa wọ́n mọ́. Ní ndàlẹ́ eboko fálì káríaba. Ní orúkọ Jésù gbogbo yẹn tí wà ní àdúrà yìí. Ẹ gba ire Ọlọ́run. Ẹ gba ayọ̀ Ọlọ́run. Ẹ gba ìbùkún Ọlọ́run. Ohun tẹ́ ẹ sọ láàárọ̀ yìí kó wá sí ìmúṣẹ. Kẹ́ ẹ rí pasẹ̀ àdúrà. Ẹ ní gbàgbànú àdúrà. Ohun tó dáa ni kí ẹ gbàdúrà kádúrà máa gbà o. Kò sí nǹkan tó dáa jù bẹ́ẹ̀. Ìyẹn ká mú gbàgbọ́ yẹn increase. It will increase your faith. Gbà tó ṣe gbàdúrà kó béèrè fún nǹkan láàárọ̀ bó ṣe béèrè yẹn. Kò dẹ̀rí lọ́la. Kò rí léni. Àbí tó wáyé pọ̀lá náà ni. Kó wá rí ìyanu yẹn. Ní a máa do ohun tó ń pè ní àdúrà ni bó ṣe yẹ kó rí nìyẹn. Kí ẹ lọ sọ fún Ọlọ́run nípa ọ̀rọ̀ ayé ẹ̀. Ọlọ́run yẹn náà kó sì ṣe bẹ́ẹ̀. It will increase your faith. It will make you to love him more. Hallelujah. If you appreciate him more,
He will make you to do his will. Wá gbàdúrà. And that's what he wants for us. That we should ask. And he wants to give. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, jẹ́ kí àwọn èèyàn kó rí gbà. Ẹ̀tẹ́ ayé wọn mú kúrò. Ìbàjẹ́ ayé wọn mú kúrò. Kó ṣàánú fún ọ. Kó rógo mú. Kó rógo gbà. Kójú kó ti ọ̀tá rẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Àmín lórúkọ Jésù. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà máa mú délé. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ níbi aago mẹ́fà. Aago mẹ́fà àárọ̀ yìí, which is your 11 o'clock. 11 o'clock if you are in UK. Maybe France, I think it's 12. It's 1 hour behind, I think. So àdúrà ìtẹ̀síwájú, and let's just put in mind also that on àdúrà wa lọ́la náà Saturday àdúrà wa láago méjì títí, but it's 9 o'clock lọ́dọ̀ wa. Oh, I think I want to come earlier this Saturday. Let's see. I'm thinking coming earlier on this Saturday, on the 6th. But if I have to come at 8 o'clock, I'll make the post known to us. I will make the post known to us. I will make the post known to us. So if I have to be here on Saturday early on Saturday, like if I have to come by 8 o'clock in the morning, because I have something on that Saturday. If not, I'll just leave. Also, I can't feel so calm. So I do a yuba. Ọlọ́run yóò ṣe kàn. Ó ṣe ra àánú gbà. Oore ọ̀fẹ́ kó dájú. Àánú kó dájú. Ògo Ọlọ́run kó bú jáde. Ọlọ́run bá àwọn èèyàn ṣe ń lọ, Olúwa bá wọn lọ. Gbogbo àwọn tó ń lọ bí iṣẹ́ láàárọ̀, Olúwa bá wọn pàdé. Iṣẹ́ náà kó mú èrè wá. Kó mú ògo wá. Kó sì mú ẹwà wá. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Àdúrà rẹ ti gbà o. Hallelujah. Yes. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa. Ọlọ́run kó yọ omi ẹ̀sìn mú. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kí ìyanu kó ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àdúrà rẹ ti gbà. God bless you. So see you on this morning. God bless you. Bye bye. Amen.